وعلى آله وصحبه أجمعين. أذكر لهم أستر كيف يفنى محمد صلى الله عليه وسلم أري بني نور تي مبابو براجا كشجاجا تون لولو كلهم كشجوا روا أقولك كما سكان النبي نكالو باجا أرارا كسرهم به أني لولا الكلاب لو أن الكلاب أمة من الأمم تكي باشي في أواجا وجيرانك ninu iran eda la amartu bi qatliha ba ni ma pa won nitori pe anabi o leto lati gba emi tori pe oni ma bu istu illa rahmatan lil alamin won gbe anabi de koja ko je anu gugu agbaye ni ateranku al alamin alamin ni نبي الرحمة نبي الرحمة أولي بي تبالوكا أما كتب التفسير أما ريا قولي خدا أرادي تصفوا أبوي أن أيو أن قتل الكلاب تقوفوا أبوي أبو دوما باجا إلا ما خصه الشرع أيا فيتيو في باشيلتو تبالوكا إلي أبو فلو كالكل بالأقول bi aja to ti ya di bologi je pe gbogbo eyan to ba rin yo kan ma fu won je kakiri ni gbogbo eyan le pa yan iyen nikan ka wa paro ma ni ko ni e lo ma pa ja dudu ki la ja dudu se eyin o lo be ni mo fini e ma je a ma wo personality mo oro abi nitori pe akorire enikan awon sahaba al-kirami won ki bura won ودني او اختلاف الاراء في بعض القضايا والله وانا اورو تو يا باورو ني بي اورو كوري ما غبو صحابا كان سي صحابا لوري اورو يو كان ني وان في تو لورو وان دي ياتو كولو كو ستوري بي يبي اجي ني وان سي تو ياتو سي تا نبي نسو تي بايو تي بيو جو ما تي يا با هون وان تي نكو لوري ماني اجو لو تا نبي ميري tẹbi kò yẹ kí gbìn kò yẹ kí wọn yá para wọn lórí tálùkùrá ni bá ń sọ torí pọ ọmọlábọ wà ní wọn àwọn àyàpá ntọlọrun gbà lérò bí ẹ bá máa rí pé ewé bọmbọm ewé àlùbọsà tí ó jẹ tí ò ní jọ ntọlọrun gan sọ ó sì ṣe é ṣe kó já sí pé àwọn èèyàn ni wọn ń parọ ẹ mọ wọn tó ń lorúkọ wọn torí pasonality yẹn ó ibi irú ẹ náà nìyẹn ọlọrun kò ṣíjú àánú wa eléyìí náà tó jẹ ọrọ kan tá a gbọdọ tún wò káwá bèrè wípé àwọn kìlú lẹ́tọ̀ gan láti jẹ nínú àwọn ẹran ó rí pé nínú ìkan nínú àwọn àfáà tó ń jẹ kó yé wa ìfà iná lè máa rana àkìlúhù mìíràn àyàwó àná ìfà iná lè máa rana àkìlúhù
ani ntan se lewo fun wa ninu awon eranko wal khinzir olohuna lelede wal humur al ahliya wa kullu ma lahu nabun ati gbogbo to ba ti ni eyin ogan mina sibai ninu awon eran abija awo mukhlabi tabi to ba ti ni eyin sosoro bi awon asa kankan mina tayr ala sahihi fi nawain al akhirain ilayhi madhab al jumhur ni ogoro ma fa wadalilu ma jaa fi sahihi eri ti won joko le lori na ni oro to wa ninu sahih bukhari ati muslim ati ninu awon ti rami to yato sawon mejeji an abi sa'laba al khashani wa abi hurira wa ibn abbas anna rasul allah sallallahu alaihi wasallam wa lo ti se olohun naha eri pe naha ni won lo naha oko ko so pe aro awon al mutashaddidun ni won lo kalimatu tahrim bomi ti won gba pe pa nabi ki se nkan lewo afolohun o ri pe na yu la nabi lo naha anabi ko oko jije ki se ko se lewo an kulli zi nabi gbogbo to ba je pa bi yan gan gbogbo to ba je bi yan gan awon ti won mu hadith yi wa awon na ni won to pada so fun wa ri pe ayina anabi accept e ni bo lo ti accept e do ba awon eyan kan ti won je awon se awon le je prisila fi nbe kan ma je lo o ntumo si pe hadith yi na ka wo yen si yen anabi lo se leyi dura al istithna ko si koko si ase yen lodo e na yu la nabi lo o ni na ha ki se bi aroma anabi se lewo anabi ko gbogbo nkan to ba leyin ogan ninu abija wa fi riwayat ibn abbas fi sahih muslim ninu riwaya ibn abbas ninu sahih muslim ay telomi o ni kullu dhinabi min as-siba e ma go gbogbo n to ba je n to leyin ogan inu eran abija fa akiluhu haramun jije ewo ni nahala nabi nlo ko nlo haram ibi to ti lo haram yi o fi yan pe ke soga lo ma wiye o ma si fun e lapoju we wa fi riwayatin lahu aidan ninu riwaya mi ninu sahih muslim bakana woni anna rasulullah sallallahu alaihi wasallam naha haram yi afikun ni haram ko anabi ko ki se pa anabi la anabi nso nbe intan ori pe ninu hadithu mi riwaya mi fun muslim woni naha an kulli dhinabi anabi ko gbogbo to ba leyin ogan je bo kori re ni jije mina seba ni bi nkan abija wa an kulli dhi mi khilabi min at-tayr ati gbogbo to ba ti je in to lenu to le fi sakan tabo ni ese to le fi kankan to fi gbengan ninu eye o ri pe ni muslim ti mo ri iwa ara meji wa o lo haram bi kan o lo nahyu bi kan to joda won mo o si ri pe ibi to ti lo nahyu yen ohun ati imam bukhari enu won papo me nibi to ti wa mele iwa yi ohun lo wa lo haram o tun wa lo nahyu na mbomi o si ri bi pe ibi enu won ti jo papo ni lodo ma abasi kan yen na ninu hadith tan jo mu wa yen abi sa'lab al khashani wa abi hurira wa ibn abbas ni won jo gbo hadith yen bi pe na ha ni o tun wa lo mbo mi pe haram o sese tun wa lo bakan na ninu sahih uri e pe anna rasulallahi ko ji se olohun naha o ko o ko ri re ni naha yi ndo wa lo naha o ko e o ko nkan bo se ko yen ohun ko o ko ri re gbogbo to ba ti je leyin ogan ninu abija wa an kulli dhi min khilab min at-tayr makhlab ay bo yen ba ti le ndo le fi so nkan tabi kan na to le fi gbe nkan o fi banka ya bi kan na lo fi nja en to fi nja muftaris wa inda al-malikiyya lodo imam lodo awon ti won je omo leyin imam maliki awolani oro meji la awon mudani
القول بالكراهه won gba pe inta kurira ni jije la won wo pe ran to ba je zinabi era yun ti ba je tabi zinabin to je se ba pe akurira won ni wa huwa riwaya tu ibn al-qasim amali riwaya qasim lati ni mamaliki wa huwa mashhur ilay lo gbajuma no mazhab won wa alayhi daraja al-allama khalil fi al-muqtasar ilayna ni afwa al-allama khalil يوان صدنا مقتصر وان فقال اوان والمكروه صبر اوان تاكوري را صبر اوان بنا سنكا انكابي جا او دبر تابعينا وثعلم قلو قلو وذيب يكوكو وني وهو وحر وحر ولوكو وفي ان يكون وكلب ماء اتجاودو اواني وكلب ماء اجاودو وخنزير اتلده ولا وان كان انتا كوريراني وذهب بعضهم الى الحرمه اوان كبر لولوري بحرمه ايواني إلى الحرمة مستدلين بما رواه مالك في المعطى أو دولور انتما مالك يسوانو ما تقوي أن رسول الله صلى الله عليه وسلم قال فالنبي سويكي كل ذي نبي من السباع فبوبون تبا جاب يوغ نينو أبيجا إيما حرام إيواني قال مالك إمام مالك يواسويكي وهو الأمر عندنا إيو روتو دوتا وديو yani alil medina ni to tun so en gbe awon ta won wa medina standi awon nu ki se pe standi gbo muslimi aye wa hadha huwa alqawl raji li quwwati dalilihi wa mawathiqa lil jumhur awon yen gba igba eleyi toro to pegede nitori pe o ni agbara o si fese rinle o lo pelu ta won jumhur ويقولون أن أمام أمام ونووي أمام وصوبي والجمهور أمام الجمهور أكبر جوا وفا أمام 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 على أنه يحرم أكل كل ذي ناب من السباع أمام أمام وصوبي ونكاتي كوكو إنتظر كوكو كتبات جي أبي جالين وابي يوغن وكل ذي من أسلاب من التير وقال مالك إمام نايو أكبر إمام مالك يسونتيه يقرب ولا يرم gbogbo nǹkan abìjà tó lè yan ọgàn yìí o wọn kórìíra ẹ ní o wọn fi sọ bẹẹ o kì í ṣe pé ó jẹ èèwọ o wà á tẹjá bí kan ó lè la ìtàhálà ó dẹ mú ẹrí wá pẹlú ọrọ ọlọrun nínú alukur'an tó sọ wípé àyà tá a fẹ mú wáyé nìkan ó ti tó da gbogbo àdéhùn yóò tá a bá rí nù torí pé ó takò àyà yìí wàá gbọ àyà náà. Ninu suratul an'am aya 145 tuwon aya 145 suratul an'am quran 6 niyan kul ire annabi so fa won eyan so ba ti mu awon hadith yi wa awon hadith yen niyan so fun awon eyan wi pe awon to de nsu ni ko so fun yen ke se yehudi lo nba wi ke se se nasara awon almu'minun kul ba mi so pe la ajidu emi o ri o anabi n soro yen bi wahayi min allah pelu imi si latodo olohun ti jibril n ba soro gege bi afa kan to n soro njo na oni sufi oni jibril kan so fana pe kira ni ko ma ka ke se ko n lo ko o lawon tawon jo ni sufi lawon mo ti mo qur'an daada إيه طلعوا واني علمه شديد القوة ذو مرة فاستوى وهو بالأفق الأعلى ثم دنا فتدلى
bakana koba ka osei ni awa di na oro radarada afa ila won tawon joni sufi la won mo ifun atedo qurani ni bi isoguso oni jibrilu ko lo wa ko anabi oni o kan so pe qurani bismirabbika lati yona anabi kan mo lo o gbo ntolo to so nbo mi oni fa iza qurani ta ba tin ka qurani yen fu anabi fatabi qurani chiniki wo ma ka tele wa ثم ina alaina bayanahu awana lama pada fi alaye la fiwo la ta'jal bil qur'ani qabla an yuqda ilayhi wa yu ma konju lo mu qur'ani lati ma lo ka kini kan fa weyan min qabla an yuqda ilayka wa yu si waju ka wa olon to soro ti wona wa lo ma soro ko lo ma ka kini kan fu won ma draye ai ma kan yen la won yan fi nsola to ni awa ko sufi awa ni qur'ani yeju ọlọ ni isimi bi isimi rabi ka ni o ni ko ma ka ni ọwọ ọpọlọn wa ṣalaye ti wọn sọ yẹn bọ mi pe alamahu shadidul quwa zumira tin fasta wa wa huwa bina li ufuki ala thumma dana bi li ufuki o ki lohun ti wa ri pe awon arufu jari man tura awon bina li ufuki ala thumma dana fata dalla fa kana ko ba ka o sei ni awadina ti eyan na la won sufi yen lo gboye lo leyin le mo tumo yi fun atedo qurani iwe ese oji sufi o ntori ko ni won tora won ntori ko ni ma wiwi ku yo sufi e so so ku so bi yo se jenu e te ba wa share to yen e ni padanu omo laye ati lorun olorun o si ma share ore fun yin lawon ore to ni agbara to ja si pe eyin no ma wo ko se mi na lorun sori to bayi fun bi o ti ri na bi akil ayyil qayyum alladhi la ta'khushu sinatun wala nawm